ṣíṣe wọn kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́. Ọ̀rẹ́ ṣiṣẹ́ rẹ̀ o pẹ̀lú okun àtàgbàrà. Lọ́jọ́ ọjọ́ kan ó jí ìfọ́lúwa. Jẹ́ kí a gbàdúrà. Let us pray. Olúwa Ọlọ́run ọ̀run, a dúpẹ́ ní ọwọ́ yín. Our Lord God of heaven, we thank you. A dúpẹ́ fún oṣù mìíràn tó ti tẹ́bi fún wa. We thank you, O Lord, for another new one given to us. A yìn ológo fún orí ọ̀fẹ́ débi dá wa sí. Father, we thank you for the grace you used to stay alive. Bàdá gbogbo ògo ìyìn ọlá padà sí We return all glory, honor, and adoration back to you. Olú ẹ̀gbọ́ ọpẹ́ ẹ̀ wá. Lord, accept our thanks. Olúwa fún oṣù yìí. Lord, for this month, Agbára ti sìn ojú tàtẹ̀ wá lọ́wọ́ power to serve you more better, Lord, bestow it upon us. Tẹ̀wá síwájú Olúwa. Lord, move us ahead. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó mú wa yè. Let your word prosper our life Kó mú wa yege. and make us succeed. Àti ní ìkẹyìn gbogbo Olúwa kàwáyé ní And at the end of everything, count us worthy in your kingdom. Ògo ni fún ọkọ ọmọ. Glory be to your name. Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Gẹ́gẹ́ bí a ti ń tẹ̀ síwájú As we proceed, nínú ìwàásù tí a lè ga wà ní ọjọ́ ìkẹrìnlá from our last sermon ní oṣù tó kọjá, preached last month, a ṣe ipa kejì rẹ̀ lónìí. we are going to look at the second part, Ipa kejì náà ló yípa àti ìdádúró. and that second part is where we are going to Òun náà stop, ní ìpè tó ga jùlọ. and is the great invitation. Ìpè tó ga jùlọ. The great invitation. À ń wo ibi tí a kà nínú ìwé Àìsáyà, ìwé wòlíì Àìsáyà orí ìkíní ẹsẹ̀ kejìdínlógún dé ẹsẹ̀ ogún. As we look at the scripture, Isaiah chapter 1, verse 18 to 20, Àwọn tó kà báyìí pé which goes Olúwa thus: wípé wá nísinsìnyí kí ẹ sì jẹ́ kí a sọ àsọyépọ̀ bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó wọn ó sì fún bí òjò dídì bí ó bá pọ́n bí àlárì wọn ó sì dàbí irun àgùntàn bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn ẹ̀yin ó jẹ èrè ilẹ̀ náà ṣùgbọ́n bí ẹ̀yin bá kọ̀ tí ẹ sì sọtẹ̀ a ó fi idà run yín nítorí ẹnu Olúwa bí ó wí. Ní ọjọ́ ìkẹrìnlá ní oṣù tó kọjá tí a rí pé a sọ àti kọ́ gbé àwọn àgbéyẹ̀wò kan àti gbéyẹ̀wò. On 14th last month, we consider some points. A sọ pé kí ni ẹ̀ṣẹ̀, a sì sọ ìtumọ̀ ẹ̀ṣẹ̀ fún wa. We consider the meaning of sin and the interpretation of sin. Àwọn tí Ọlọ́run na ọwọ́ ìfẹ́ ìpè yìí sí àti pé a lè wo ní orí ìkíní ẹsẹ̀ kọkàndínlógún yẹn. Those that God has already stretched forward his hand of love to, that we can see in verse 1 and 2. Àti irú àwọn ènìyàn gan fún ara ẹ̀ tí Ọlọ́run náà pé ó ń pè sí ọ̀dọ̀ rẹ̀. And the kind of people that God is beckoning to come to him. Ìyẹn bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejì di ẹsẹ̀ ìkẹfà. And that one starts from verse 2 to 6. Wọ́n fẹ́ wo orí ọ̀rọ̀ bíi mẹ́ta lónìí lágbára Ọlọ́run. We are going to consider 3 points today. A rí pé a fẹ́ wo pé àwọn ìlérí Ọlọ́run fúnra ẹ̀, ìlérí tí Ọlọ́run ṣe nípa àwọn ẹlẹ́ṣẹ̀ tó kó ronú padà. And we are considering the promises of God for the repentant sinners. Àti irú ìrònú padà gan tí Ọlọ́run fúnra rẹ̀ fẹ́. And the type of repentance that God also demands for. A rí pé inú eléyìí ni àwa wò pé kí ni ó ṣẹlẹ̀ sí ẹ̀ṣẹ̀ wa gan tí pé tá a bá ronú padà náà nígbà náà. Concerning this, we look at what happened to us when we repent. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Let us proceed. Ipa kí ni pé ìlérí Ọlọ́run fún àwọn ènìyàn tí pé ó rẹ̀ kó ronú padà. The promises of God for the repentant sinner. Inú Ọlọ́run máa ń dùn sí àwọn tó kó bá ronú padà. God always happy to those that repent. Torí pé inú rẹ̀ ń dùn torí lọ́pọ̀lọpọ̀ torí pé èèyàn bá yí padà kó ná ẹ̀ṣẹ̀ rẹ̀ tó wá sí ọ̀dọ̀ Ọlọ́run. God is mostly happy when somebody come out of sin and come to God. Tá bá wo ibi ẹsẹ̀ kejìdínlógún yẹn, ó ń sọ pé ó ní pé Olúwa wípé ẹ wá nísinsìnyí kí ẹ sì jẹ́ kí a sọ àsọyépọ̀. Verse 18 says, come now and let us reason together. A rí pé àsọyépọ̀ tí Ọlọ́run fẹ́ kó ní àkó wá sí ọ̀dọ̀ rẹ̀ láti jẹ́ kó lè sọ àsọyépọ̀. The reason together that God is talking to is just to come to him so that we can reason Àwọn rí together. pé ní ayé ìsinsìnyí a máa ń sọ àwọn tó pé ó wà ní ètò ìmọ̀ ìṣèlú àti àwọn tó pé pé ó wà ní ìṣàwùjọ wọn á pé ẹ wá kí á rẹ̀ kájọ jókòó kí á yí tábìlì ká láti jọ sọ̀rọ̀. Even those who are in secular forum, they used to invite themselves together to have a dialogue in a particular forum. A rí pé
pé bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe ń pe ẹnìkọ̀ọ̀kan tó wà nínú ẹ̀ṣẹ̀ lónìí kí wọ́n wá sí ọ̀dọ̀ rẹ̀ láti yẹ kán lè ṣàsọyípọ̀. As well, God is calling individuals to come to him so that they can reason together. Ìpè ìfẹ́ ni eléyìí, ìpè ìfẹ́, ìpè tó yẹ kó mú ìlérí dání òun náà ni And eléyìí. this is the call of love that come along with the promises. Àríkó ní bí ẹ̀ṣẹ̀ yín bí ó bá rí bí òdòdó, And yes, ó ní wọn ó sì fún bí òjò dídì. though your sins are like scarlet, they shall be as white as snow. Àríkó nígbà tó kó dẹ̀ kó kíni ohun tó bá dẹ̀ bá fún bí òdòdó, àríkó yóò dàbí àfọ̀mọ́ bí òjò dídì. When it is as crimson, then it should be as white as a snow. Ìyẹn ni pé tó ti ní àbàwọ́n kan lára àti àwọn àbàwọ́n tó yẹ kó tẹ̀ kó tiẹ̀ dára tí ò ṣe ara ẹ̀ lóore, àáfẹ̀ ìjẹ́ Jésù fọ̀rú àwọn àbàwọ́n bẹ́ẹ̀. Those that have been contaminated with particular things, such persons shall be as white as snow. A lè fi wé ẹni tó yẹ kó wọ aṣọ funfun tó yẹ pé àwa wọ ọ̀dà pupa àwa dà sínú aṣọ yẹn. Àrípé tí àbá múra tó wá dẹ̀ ogbó tó wá fẹ́ fọ́ ó lè má mọ̀ ọ́ ní kíákíá. It can be likened to somebody who put on a white garment and it has been stained with very red oil, such thing may not be easily cleaned again. A tún lè rí pé bí àwọn tó yẹ kó máa ń ya akọ́dà pé ní tó tattoo sára permanent tattoo tó yẹ kó máa ń ha ara ènìyàn tó yẹ pé kì í lè parẹ́ pọ̀rọ̀pọ̀rọ̀. And it can be likened to certain people who normally do tattoos on their body that cannot be wiped away easily. Àrípé nílé tí ẹ̀ṣẹ̀ wọn bá pọ́n bí kí ni àlárí àrípé àfọ́ á fún bí òjò dídì. And even if their sin is as like scarlet, they shall be as white as snow. Kí ló yẹ kó lè fọ ẹ̀ṣẹ̀ yìí gan, kí ló lè fọ mọ́? What away our Òun sin ni pé ẹ̀jẹ̀ Jésù. but blood of Jesus? Àrípé gẹ́gẹ́ bí orin wa pé kí ló lè wẹ ẹ̀ṣẹ̀ mi nù, òun ni kò sí ní ẹ̀jẹ̀ Jésù. And the song goes thus that walk and wipe away my sin except the blood of Mo ní Jesus. kí ló tún lè wò mí sàn nígbà tí èèyàn bá fi ọwọ́ ara ẹ̀ fa àìsàn sàn ayé rẹ̀ tó yẹ kó ẹ̀ṣẹ̀ ló fi fà á. Àrípé kò sí lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù náà bákan He náà. said, walk and heal me even when we bring trouble to our life. Walk and heal us except the blood of Mo ní Jesus. pé a gbọ́dọ̀ wá síbi orísun omi ìyè yẹn ibi tó gbé àrẹ́pẹ́ tí Jésù ti ṣàn ní ẹsẹ̀ àgbélébùú yẹn kí á lè fọ ẹ̀ṣẹ̀ wa mọ́. So that we can come to the side of the cross where the blood of Jesus flows, where our sins can be wiped Kò sí away. irú àbàwọ́n kan tó kó lè wà nínú ayé ènìyàn tó yẹ pé ẹ̀jẹ̀ Jésù ò lè fọ̀. There is no stubborn stain of sin on our life that Jesus' blood is not capable of washing away. Bó ti wù kí ni àwọn àbàwọ́n yẹn kó dẹ́ kó wà ní ara ènìyàn tó kó dẹ́ kó wà ń bẹ̀ parallel àrípé ẹ̀jẹ̀ Jésù lè No fọ̀ matter náà. how stubborn the stain, the blood of Jesus is capable to wash it away. Mo gbà ládùúgbà pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó yẹ kó ti rọ̀ mọ́ wa tó ti dì mọ́ wa àti nítorí kó fa ìṣẹ̀ sínú ayé wa lọ́jọ́ tòní agbára ẹ̀jẹ̀ Jésù yóò fọ̀ wọ́n mọ́ yóò sì mú àìsàn náà kúrò. All the form of sin that we have been entangled with, I pray today that the blood of Jesus will wipe everything away today in Jesus' Àrípé name. ẹwà torí pé tí ẹ̀ṣẹ̀ yìí máa kí ni ọdún bá pọ́n bí òdòdó à ó fọ̀ mọ́ bí kí ni òjò dídì. I said, though they are red like crimson, they shall be as white as snow. Ipa kejì tó bá àwọn àìṣẹ̀ tó kó ti di paraku sínú ayé ènìyàn tó pé ọ̀yàn ò lè fílẹ̀ ní kíákíá ẹ̀jẹ̀ Jésù lè fọ̀ ọ́ dànù. Even the kind of sin that has become part of our body, the blood of Jesus is capable to Wọ́n ní wipe bí them wọ́n away. pọ́n bí àlárì wọ́n ní wọ́n ó dàbí irun àgùntàn nígbà tí Jésù yóò bá fọ̀ ọ́. Even if they are as red as crimson, then the blood of Jesus is capable to wipe them away. Àrípé gẹ́gẹ́ bí àwọn akẹ́bẹ̀rẹ̀ nìkan ìgbésí ayé wa ohun tí Jésù ń bèèrè lọ́wọ́ ọdún pé ká fa ayé wa fún ọ. What Jesus demands from us is that we surrender our life unto Irun Him. àgùntàn tó pọ́ ń sọ yẹn irun àgùntàn tó pọ́ funfun àrípé ẹ̀jẹ̀ Jésù lè fọ̀ nǹkan mọ́ ju ewé sópò àbí irun àgùntàn lọ. Even the ram's ear that we are talking about, even the hyssop is not capable as the blood of Jesus that can make us white. Ìwé Jòhánù kínní àárí orí kínní yẹn láti ẹbí ẹsẹ̀ kéjọ ó sọ fún wa pé tí a bá gbà wa kò dẹ́ṣẹ̀ ó láwa tara wa jẹ ni. In the book of 1 John chapter 1 verse 8, if we claim that we are not sinner, then we are deceiving ourselves. Ẹsẹ̀ kẹsàn-án pọ́n ní pé tí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa olóòtítọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jù wá àti láti fọ̀ wá nù kó nu wo àwọn àṣírí. And verse 9 said that if we can confess our sin, that our Lord is just even to forgive our sins. Àwọn akẹ́bẹ̀rẹ̀ nìkan a gbọ́dọ̀ fi ìgbésí ayé wa ká fi fún un. We must also surrender our life Tí a bá unto fi Him. ìgbésí ayé wa fún un yóò ṣe ohun gbogbo ní ayé wa ní If we àṣepé. surrender our life to Him, He will perfect everything that Àbáwo inú ìwé concerns us. Kọ́ríńtì kìíní If you consider the book of 1 orí Corinthians ìkẹfà chapter 6, tí a bá bẹ̀ sí kà ní àti ẹsẹ̀ ìkẹsàn-án. start from verse 9. Ó ní pé ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run. Ó ní kí a má ṣe tàn yín jẹ kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tí ń fi ọkùnrin ba ara wọn jẹ́
tàbí àwọn olè tàbí àwọn olójúkòkòrò tàbí àwọn ọ̀mùtí tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn alọ́nilọ́wọ́gbà ni yóò jogún ìjọba Ọlọ́run. àti pé ẹsẹ̀ kẹsàn-án àti ẹsẹ̀ wáyé ó dárúkọ nípa àwọn ẹ̀ṣẹ̀ kan tí ó kọ́dẹ̀ pé ó ti bá kú lórílẹ̀-èdè wa lónìí. That chapter 6 of 1 Corinthians chapter 9 and verse 10 made mention of certain sins that are very paramount in our community ó today. dárúkọ olè ó dárúkọ pàṣágà ó dárúkọ gbogbo rẹ̀ bí oríṣiríṣi bẹ́ẹ̀ ìmọ̀típara ìlọ́nilọ́wọ́gbà tí ó padà balẹ̀ ní àwọn kí ló ká bá ní lò pọ̀ àti kékeré abá obìnrin fi ipá lò pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìkówójẹ ìjalè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìfọgbọ́n jalè láti máa wu àwọn ènìyàn ó àti pé gbogbo ilé ní ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa rẹ̀. All form of immorality and godliness were mentioned that cannot even qualify us before him. kò sí ẹlẹ́ṣẹ̀ kan tó wá sọ́dọ̀ Jésù tí ò ní dáríjì. There is no sinner that come to Christ that will not receive repentance. ó ṣetán láti fi ẹ̀jẹ̀ rẹ̀ fún wa sọ́dọ̀ àná. And is ready to even use his blood to make us whole. a sì mú wa mọ́ àmọ́ ju ẹ̀gbọ́n òwú lọ. And he will make us whole even more than the wool. ní ipa ìkejì ní ọ̀rọ̀ Ọlọ́run pé kí ni àwọn ẹlẹ́ṣẹ̀ tó bá ń ronú padà kí ni àwọn ìlérí tí Ọlọ́run ẹ̀ pé kí ni Ọlọ́run ń béèrè ní ọwọ́ ẹlẹ́ṣẹ̀ tó bá ronú padà. What God requires from those repentant sinners. òun fẹ́ nínú ayẹyẹ inú ìwé Àìsáyà yẹn ó sọ àwọn kankan níbẹ̀ yẹn pé ìbùkún yóò wá dípò ohun tí a lè ká pè ní ìjìyà. He said in the book of Isaiah that blessing will come in place of punishment. àwọn ìbùkún wo ló ń pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sọ ń bẹ̀. What are the blessings that God made mention? ní ẹsẹ̀ ìkọkàndínlógún nínú ìwé Àìsáyà orí kìíní yẹn ó gbọ́ ní pé bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn ó ní ẹ̀ ó jẹ ire ilẹ̀ náà. Isaiah chapter 1 verse 19 made us to understand that if ye be willing and obedient, ye shall hear the word of the land. òun ní ìgbọ́ràn ó jẹ́ ohun kókó nígbà tí Ọlọ́run máa ń pè wá sí àkíyèsí pé ó ń pè wá sí ọ̀dọ̀ rẹ̀ kí á gbọ́ kí á sì wà ní kíákíá. The obedience to God is very paramount. When he's calling us, we should come and obey him. nígbà tí a wá a ó rí pé a lè jọ ayé wa kúrò nínú ìjìyà kíná ìjìyà ayé tó kó ń bọ̀ wá ní ọjọ́ iwájú. When we come to him, that one will save us from everlasting damnation that is coming in the future. àti àwọn ọkọ̀ tó lè jẹ́ ìjìyà tó kó lè bá ẹlẹ́ṣẹ̀ nísinsìnyí. Even there are some punishment that can come upon the sinner now. ó ní pé kí ni àwọn ìjìyà wọ̀nyí àwọn ìjìyà tó pé ó lè bá ẹlẹ́ṣẹ̀ torí pé bí ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ nígbà tó pé Jòhánù bẹ̀ sí ń wàásùn ó ní ẹ̀yin ìran paramọ́lẹ̀ wọ̀nyí nígbà tó pé kí ni ó ní a ti fà á ké lé gbogbo igi náà pé igi kígi tí ó bò bá so èso ó ní àwọn gé lulẹ̀ á sì wọ̀ sínú náà. And John told the multitude that time that you, the generation of vipers, and the axe has been laid upon the root of that tree that is not bearing good fruit. ìjẹ́ ó so èso rere lónìí. Are you bringing forth? ìjẹ́ ó so èso ìrònú padà bí. Are you bringing forth the fruit of repentance? ìjẹ́ ayé rẹ̀ kó jẹ́ eléde kó lè mú èso rere jáde wá. Is your life the pit, the life that can bring forth good ìjẹ́ fruit? ìgbésí ayé rẹ̀ jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn. Is your life a blessing to others? ìyẹn sọ wá pé àgbésí ayé wa ó gbúdọ̀ jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn. It means that our life must be blessing to others. inú ìwé Mátíù yẹn dábàwọ ìwé Mátíù orí ìkarùndínlọ́gbọ̀n dábàwọ ẹsẹ̀ àìkọkànlélógójì mẹ́ẹ̀ nígbà tó pé Jésù ń sọ látòkè wọ̀ ó ń sọ pé ìgbà tí ebi ń pa mí ẹ fún mi lóúnjẹ ìgbà tí mo wà níwò ẹ̀dẹ̀ ṣe mìíràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó ní pé ìgbà wo la ṣe fún yín ó ní pé kí onígbà tẹ́ ti ṣe fún àwọn ẹlòmíràn ní ẹ̀kan náà arákùnrin wọ̀nyí. In the book of Matthew chapter 25 from verse 41 say, and you see me when I was naked, you cover me, when I was thirsty, you gave me water. And they will ask, when did we did this for you? And God will say, since you have done it to one of my servants. èyí àwọn akẹ́bẹ̀rẹ̀ nìkan jẹ́ arántí àwọn ènìyàn tó yẹ kó wà nínú àìní lónìí. We ourselves, do we remember the people who are in one problem or the other? bí a ti ní ìyẹn ìjà tó fẹ́ gba ti àwọn aláìní kún tiwa gan fúnra wa ká lè ní sí. Even despite we have the abundance, we still want to collect from the poor. ṣé àgbà lọ́wọ́ mẹ́rin baálẹ̀ ìjò tó òun ní orúkọ wa ní báwo ni ìgbésí ayé wa ṣe ń jálé onílé-èpò tiwa mọ́lẹ̀. Do we even collect even from the little that the poor people have just to enrich our pockets? agbúdọ̀ wà ní ìṣọ́ra. We must be very careful. ká wo kọ́tọ́ pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ kẹtàdínlógún níbẹ̀. Let us consider what the Bible is telling us in the book of Romans chapter 8. ó ní bí àwa bá sì jẹ́ ọmọ ǹjẹ́ ajogún ni àwa ajùmọ̀jogún Ọlọ́run àti ajùmọ̀jogún pẹ̀lú Kristi bí ó bá ṣe pé àwa bá jìyà tí a bá jìyà ó ní pé kí a sì lè ṣe wá ní ògo pẹ̀lú rẹ̀. Yes, according to the Bible, as the man of God read to us. ìjà á lè ṣe wá ní ògo pẹ̀lú rẹ̀ Are we yìí. going to be glorified? ṣé dá ìjìyà tá a ń jìyà nísinsìnyí ṣe kí n ṣàwọn afárá fún wa fà á bí ìjìyà fún Kristi ni. The trouble that we are passing through, are we not the one that caused it to ourselves, or we are suffering for Christ? ọ̀rọ̀ Ọlọ́run pé ẹnìkọ̀ọ̀kan wá ṣàkíyèsí pé ìgbésí ayé wa gbọ́dọ̀ wà ní ìròpọ̀ àdá
And the word of God is calling us to observation that we must repent. ìwé Àìsáyà sọ fún wa pé nígbà tí ẹ̀yin bá kọ̀ láti ronú padà Ọlọ́run yóò fi ilẹ̀ sínú ìyíra ẹni gẹ́gẹ́ nǹkan yóò jìyà dípò ẹ̀ṣẹ̀ rẹ̀. That if you continue to remain in our sin, we are going to receive punishment from him. ìwé wòlíì Àìsáyà orí ìkíní ẹsẹ̀ ogún yẹn ní pé ṣùgbọ́n bí ẹ̀yin bá kọ̀ tí ẹ sì ṣọ̀tẹ̀ ó ní a ó fi idà run yín nítorí ẹnu Olúwa ni ó ti wí. But if you refuse and rebel, you shall be destroyed by the sword, for the mouth of the Lord. tó bá yẹ pé ayé májẹ̀mú láéláé la wà kò yẹ ká máa gbúrò orílẹ̀-èdè dáńpé Nàìjíríà ló pé ìgbésí ayé wa ó burú ju Sódómù àti Gòmárà lọ. If it were in the Old Testament we had in Nigeria now, because our life is even more worse than Sodom and Gomorrah. a ó rí i pé èèyàn tiwa ní ejò tí òun dánwó ti ń gbówó mì. In our generation that we see the snake that doesn't spend money but swallow money. a rí i pé èèyàn tiwa iná lára ìgbà tí ń rí ọ̀bọ̀dọ́ pé ó ń jẹ owó lọ. And in this our generation we see the monkey that stole money. èèyàn tiwa ìlà tí ń bèrè pé báwo lẹ́yìn náwó ìtàdẹ̀ sí kí ni ohun tí a sun yàrá ibi tó yẹ pé ibì kan tó yẹ pé wọ́n ti ń ṣe ìṣirò owó tó yẹ pé ìbẹ̀rẹ̀ nìkan yóò ṣe lójó. In our generation we have where we are called to account for what we have spent, and then the room where accounts are kept then are wọ́n bèrè lónìí ilé sì jó lọ́la. And it was requested yesterday, and then the house has been burned Ọlọ́run sì already. pé ẹnìkan kan sákèsí pé ìjà wa náà jà lọ́wọ́ níbẹ̀. And God is calling us to observation that are we not partaker of doing all these things? ẹ lọ pín nǹkan báyìí fún àwọn nǹkan báyìí inú ilé ara wa làwọn kò sí. When we are told to go and distribute certain relief, then we pack it to our house. ìgbésí ayé wa wá fẹ̀ sí ń kún àwọn mìíràn lójú tó pé kí ni o tó pé àwọn ìwọ̀n ní àǹfààní igbe wọn ò lè dókè. And our life continue to oppress people because these people, they are voiceless people, and their voice cannot reach the Ọlọ́run top. pé ẹnìkan kan wá sákèsí pé báwo ni ìgbésí ayé wa ti rí. And God is calling us to observation. How is our tí life? a bá jẹ́ ẹnìkan tó yẹ pé kò gbọ́ràn ní pé ṣùgbọ́n bí ẹ̀yin bá kọ̀ tí ẹ ò sì tí ẹ sì ṣọ̀tẹ̀ tí ẹ bá kọ̀ tí ẹ sì ṣọ̀tẹ̀ tí ẹ ò gbọ́ràn ò ní pé a ó fi dàrún yín. And he said, if you refuse and rebel and you refuse to yield, then you are going to be destroyed. eléyìí ó lè korò létí nígbà mìíràn ṣùgbọ́n tá a bá máa wò ó gbogbo ẹni àwọn apọ́nilójú afìyàjẹni tó lè wà lórí ipò lónìí àwọn náà máa rí ìpọ́njú. This will not be palatable to our hearing, but people who are in position today and they inflict pain on people, they are going to suffer. ipò wo náà lèmi wà ipò wo ni wọ́n wà ta lè wọ́n pọ́n lójú ta lèmi náà pọ́n lójú lónìí. What position, what post are you? Who are you oppressing? Who am I oppressing? ní àdúgbò báwo ló yẹ kó àwọn èèyàn lójú sí. In your community, how do you oppress people? nínú àdúgbò yín àbí nílé bàbá àbí ìyá rẹ̀ ìjọ ń pọ̀yàn lójú. In your family, how do you oppress people? nínú ìjọ ń pọ́n ẹnikẹ́ni In lójú. the church, do you oppress people? láàárín ọ̀rẹ́ ìjọ ń pọ̀yàn lójú. Among the friends, do you trouble ìjọ people? ń ní àwọn èèyàn lára. Do you oppress people? ìjọ ń gbẹ́sẹ̀ lérí àwọn ènìyàn. Are you laying your hold on the lot of ọ̀rọ̀ the náà people? ó ní pé ṣùgbọ́n bí ẹ̀yin kò bá tí ẹ bá kọ̀ ó ní pé tí ẹ sì ṣọ̀tẹ̀ ó ní àwọn fìjà ìdàrún yín. And the word of the Lord says, if you refuse and rebel, you shall be destroyed by the gbogbo sword. aládùúrà pé ẹni tó bá wà nínú kò bẹ́ẹ̀ Olúwa yóò mú ronú kó àdá. Anyone who is in this position, God Almighty will cause you to ọ̀nà tó repentance. bá pẹ́ jù a lè fi ìdàrún rú ẹni bẹ́ẹ̀. And if you keep on doing that, then such person will torí be ẹnu destroyed by Ọlọ́run the fún sword. ara rẹ̀ ló sọ ọ́. Because the mouth of the Lord speaketh. àwọn afẹ́fẹ́ lọ́sẹ̀ báyìí parí bí eléyìí. As I move to the conclusion, pé kí ló ṣẹlẹ̀ sí àwọn ẹ̀ṣẹ̀ wa nígbà tá a bá ronú kó àdá gan. what happened to our sin when we repent? ó ní pé ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ nìkan Jésù Kristi ti gbé wọ ara rẹ̀ gẹ́gẹ́ bí ìwé Pétérù kìíní orí ìkejì ẹsẹ̀ kẹrìnlélógún ṣe sọ. As Bible makes us understand that our sin that Jesus Christ has bore on the cross. ní ọ̀nà mìíràn la rí pé Jésù Kristi gẹ́gẹ́ nìkan ó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ra ẹ̀ṣẹ̀ wa padà tó pé òun gẹ́gẹ́ nìkan ó ti fi ara rẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ fún wa. Jesus Christ has used his blood as a ransom for our sin. ìwé Jòhánù kìíní orí ìkíní ẹsẹ̀ keje yẹn ń sọ tó gbọ́dọ̀ pé kí ni o ní ìmọ́lẹ̀ tó kún tán ìmọ́lẹ̀ sáyé wa. John chapter 1 verse 7 made us to understand that it's the light that shed light to our life. a rí pé ó ti mú ẹ̀ṣẹ̀ wa jìnnà sí wa gẹ́gẹ́ bí ìlà oòrùn ṣe rí sí ìwọ̀ rẹ̀. He has taken our sin far away from us as from the sunset to the tí a sunrise. bá ti ronú padà a rí pé yóò mú ẹ̀ṣẹ̀ wa jìnnà sí wa. As soon as we repent, he will take our sin far away from us. ìwé sáàmù yẹn sáàmù orí ọgọ́rùn-ún ó lé mẹ́ta ẹsẹ̀ kejìlá mẹ́ẹ̀ ó dẹ́kun sọ pé bí ìlà oòrùn ṣe rí sí ìwọ̀ oòrùn bẹ́ẹ̀ ni ó mú ẹ̀ṣẹ̀ wa jìnnà Psalm sí wa. 103 verse 12 made us to understand that as the sun's rise is far away to the sunset, he has taken away our sin from us. Jésù dẹ̀ ń ṣe kan mìíràn tó pé gbogbo ẹ̀ṣẹ̀ wa ló dáríjì kì í ṣe ẹyọ kan kì í ṣe méjì. Jesus Christ has perfect our sin, has forgive all our sin, not even one or two. ìwé Róòmù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹjọ sọ ní pé nígbà tí àwa jẹ́ orí Ọlọ́run fi ìwé òun pa sí wa hàn ní èyí pé nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀ oní Kristi kú fún wa. But God demonstrates his own love towards us in that way. When we were sin, Christ died for us. a rí pé ọgẹ́ bẹ́ẹ̀ nìkan ó mú ẹ̀ṣẹ̀ wa jìn sínú òkun bí ó ti jìn
sí kíní bí ìsàlẹ̀ rẹ̀ àbí òkè rẹ̀ ṣe jì sísàlẹ̀ bẹ́ẹ̀ ni ó mú ẹ̀ṣẹ̀ wa He jìnnà sí wa. himself, he make our sins sink into the deep sea so that we can be free from sin. ní ìwé Míkà orí kejì ẹsẹ̀ ìkọkàndínlógún níbẹ̀. In the book of Micah chapter 1 verse 19. eléyìí kún parí bẹ́ẹ̀ ni pé gẹ́gẹ́ nìkan Ọlọ́run fúnra rẹ̀ máa ń gbàgbé ẹ̀ṣẹ̀ wa kì í ṣàwọn ènìyàn nípa máa ń fẹ̀yẹ̀ sí ìrántí. God himself do forgive and forget our sin, not human being that we do have account for sin. ìwé Jeremáyà yẹn dáwọ́ Jeremáyà orí ìkọkànléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n àti pé bí ó gbàgbé gbogbo àwọn àṣedédé wa. Jeremiah 31:34, that is forget all our trespasses. ó fojú fún àwọn ẹ̀ṣẹ̀ wa. And he overlooked all our sins. àti pé wa wo ibi tó gbọ́dọ̀ pé ó jẹ́ ìparí mẹ́ẹ̀ dáwọ́ wo inú ìwé òwe orí èkejìdínlọ́gbọ̀n. Let's consider Proverbs chapter 28 ẹsẹ̀ kẹtàlá. verse 13. ẹsẹ̀ kẹtàlá. Verse 13. ó sọ báyìí wọ́n ní pé nígbà tó ní pé tó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Those that confess their sin, ó ní ẹni gẹ́gẹ́ ni yóò rí ojú rere Ọlọ́run gbà. and that person will receive the mercy of ó ní God. ẹni tó wá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ ó ní kì yóò ṣe rere. Those that keep their sin, those that hide their sin will not do good. ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ ó ní pé kí ni ó ní tó sì kọ̀ sílẹ̀ ó ní yóò rí àánú gbà. Those that confess and forsake their sin shall receive mercy. ìjọba ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀ lónìí. Are you ready to confess your sin? wá sí ẹsẹ̀ àgbélébù láti lu ẹrù ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀. Come to the side of the cross and leave the load of torí your pé sin. ìpè tó ga jùlọ ló wá ń pè ọ́ yìí. Because God is calling you the great invitation. inú Ọlọ́run ò dùn sí ẹ̀ṣẹ̀. God is not happy concerning sin, ṣùgbọ́n ó fẹ́ràn ẹlẹ́ṣẹ̀ láti jẹ́ kó wá sí ọ̀dọ̀ wọn. but he loves the sinner to come to repentance. Ìwé Pétérù kìíní Pétérù kejì orí ìkẹta ẹsẹ̀ kẹsàn-án sọ wípé. The 2 Peter chapter 3 verse 9 says, ó ní ó sọ bẹ́ẹ̀ wípé Ọlọ́run fi ìlérí rẹ̀ jáfara bí àwọn èèyàn ti ń kà sí ìjáfara. God is not slack concerning his promises as man can't slackness, ó ní ṣùgbọ́n ó mú sùúrù fún wa. but his patience. ó ní pé kò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣègbé. He doesn't want anybody to perish, wọ́n fẹ́ kí gbogbo ènìyàn kó wá sínú but he ìpadà. wants everybody to come to repentance. àrígbé sùúrù náà òun ló fi fún wa lórí ọ̀fẹ́ tá a fi ń jọlá lónìí. This patience gives us the grace that we are enjoying today gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. as a country, gẹ́gẹ́ bí ìlú. as a town, gẹ́gẹ́ bí ẹbí. as a family, gẹ́gẹ́ bí ọlọ́dọọni. as an individual, gẹ́gẹ́ bí ọkùnrin. as a man, gẹ́gẹ́ bí obìnrin. as a woman, gẹ́gẹ́ bí ọmọdé. as a young, àti gẹ́gẹ́ bí àgbà. as old. inú Ọlọ́run ò dùn sí ẹ̀ṣẹ̀. God is not happy concerning sin, wọ́n inú rẹ̀ dùn sí àwọn tó kó jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó kó dá. but he's very happy to sinner that he made. ẹni tó kó dá kí ni o tó dá àwòrán ara rẹ̀. Those that he made in his own image tó bá lè wá láti ronú bó àdá. can come to repentance. Jésù yóò dáríjì. Jesus Christ will forgive tí o bá ní him. bó àṣedédé rẹ̀ mọ́lẹ̀. If he doesn't hide his transgression, he is going to be tó bá ní kọ forgiven. ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀ When he forsake his tó sins jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì kọ̀ ọ́ sílẹ̀. and forsake them, ayé àánú tó pé ẹnikẹ́ni ò rí gbà rí he yóò is gbà. going to receive great mercy. Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé Pétérù kìíní. God told us in the book of 1 Peter orí ìkejì ẹsẹ̀ ìkẹsà àti ìkẹwàá. chapter 2 verse 9 and 10. ibẹ̀ ó ní pé ẹ̀yin ni ìran tí a yàn. You are the chosen generation, olú àlùfáà. the set priest, orílẹ̀-èdè mímọ́. the peculiar people, ènìyàn ọ̀tọ̀. and set aside kì í ṣe people. bẹ̀rẹ̀ gan mo fẹ́ múlò bí yẹn mo fẹ́ múlò ibi tó pé igbákejì yẹn. That part B is going ó to ní be kí used ẹ lè fi ọlá láì tó pé kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. so that you can manifest the glory of the person that called you from the darkness to his marvelous light. à ń pè ọ́ kúrò ní òkùnkùn ẹ̀ṣẹ̀ You rẹ̀ have wá been sínú called ìmọ́lẹ̀. from the darkness of your sin to the ẹsẹ̀ light. kẹwàá wípé ẹ̀yin tí ẹ̀ rí àánú gbà rí. Verse 10 says, those of you that you are here to Nísinsìnyí ẹ ti receive rí àánú gbà. mercy, now you receive mercy. ó ní ẹ̀yin tí ẹ rí pé kí ni o tẹ jẹ́ ènìyàn Ọlọ́run nígbà kan Those rí. of you that you have been forsaken, nísinsìnyí ẹ ti jẹ́ ọmọ Ọlọ́run. now you are a child of God. jẹ́ kí a gbàdúrà. Let us pray. Olúwa dúpẹ́ ní ọwọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ. Lord, we thank you for your word. ọ̀rọ̀ yìí má jẹ́ ó dìde ìdálẹ́jọ́ fún wa. Don't let this your word rise against ọ̀rọ̀ yìí má us. jẹ́ ó takò wá lọ́jọ́ Don't ìdájọ́. let it rise against us in the day of Olúwa judgment. ẹrù ẹ̀ṣẹ̀ má jẹ́ ó pa wá kú. The load of sin will not oppress gbogbo ẹrù us. ẹ̀ṣẹ̀ wa á sọ̀kalẹ̀ ní ẹsẹ̀ àgbélébùú. All our load of sin will place it at the side of the agbára cross. ẹ̀jẹ̀ rẹ ọlá mi fọ̀ wá mọ́. Let the power of your blood make us gbogbo clean. ẹ̀jẹ̀ tó yẹ kó ń pọ́n bí àlàárì. All the sin that is as red as scarlet, ẹ̀jẹ̀ Jésù kó fọ̀ mọ́ kó the fún. blood of Jesus will make them white as snow. Olúwa gbà ládùúrà gbogbo àwọn tó pé ó lè jẹ́ ẹrù ẹ̀ṣẹ̀ láyé ẹnì Whatever be the load of sin upon our ẹ̀ṣẹ̀ tó soul, rọrùn láti dì mọ́ni. the sin that is easily entangled us, Olúwa fàánú dáríjì. Lord, bestow your mercy. dáríjì orílẹ̀-èdè wa. Forgive our country. dáríjì àwọn olórí wa. Forgive our leaders. dáríjì ẹnìkọ̀ọ̀kan wa. Forgive owó individuals. dáadé lè lọ́wọ́ sí tí ẹrù ẹ̀ṣẹ̀ pọ̀ orílẹ̀-èdè Here we have been partaking that the load of sin is suppressing this Olúwa nation. fàánú dáríjì. Lord, bestow your mercy. àánú rẹ jẹ́ ó ṣògo lórí ìdájọ́ ayé wa. Let your glory, let your mercy speak
fairness upon our life. Olúwa fàánú dá wa lóhùn. Lord, through your mercy, answer our prayer. Nínú oṣù yìí jẹ́ bá ọ rìn. This month, help us to walk with you. Yà á fèfé rẹ̀ dé òpin. Let us do your will to the Ẹ la very ó sì end. sin Ọlọ́run wa. And we say we are going to serve the Yóò Lord. bù sí oúnjẹ And wa. we bless our Yóò food. bù sí omi wa. And bless our water. Olúwa ẹ sì gbá àrùn kúrò ní ilẹ̀ And wa. wipe away all infirmities. Olúwa gbá gbogbo àrùn kúrò ní ilẹ̀ Lord, wa. wipe away all infirmity from Olúwa our land. COVID-19 jẹ́ oúnjẹ ohun àwátì. Let COVID-19 be something of yesterday. Wọ́n gbàdé pé COVID-19 náà dé ẹ sọ pé yóò ṣe ohun tí ẹ rán. But when COVID-19 came, he said he's going to deliver what you Olúwa ò have ní sent dí him to do. iṣẹ́ rẹ lọ́wọ́. Lord, we are not going to hinder your Àwọn work. àyànfẹ́ rẹ̀ tó ké pè ọ́ ló ọ̀sán But lóru. your elect who are crying unto you Tó ń day ké and pè ọ́ night. lóòtítọ́ àti ní òdodo. They are crying unto your name Tí wọ́n righteously. pamọ́ síbi ìkọ̀kọ̀ rẹ̀. Lord, keep them in your secret place. Ṣe ohun gbogbo ní àṣepé láyé wa. Perfect everything concerning our Ká lè life, yin orúkọ rẹ̀ lógo. so that your name will be Bá glorified. a parí oṣù yìí tán. By the time we conclude this month, Olúwa jẹ́ ká lè mọ̀ pé aṣẹ́gun dágbélé pẹ̀lú ẹ̀jọ̀ ọ̀dọ́ àgùntàn náà. let us have the testimony that we conquer the dragon by the blood of Àti the ẹ̀rí Lamb, ẹnu wa. and with the confession of our A sì mouth. fẹ́ràn ẹ̀mí wa dójú. And we just say love our spirit even unto death. Orúkọ yín nìkan kó jẹ́ Let àìsàn. your name alone be glorified. Jésù Kristi. In Jesus' mighty name we pray.